tí ní kíni báàgì mi báàgì ẹ̀dà báàgì máa mi bẹ yọjú báàgì mi bẹ́ẹ̀. olóòtọ́ ń bẹ̀ yẹn mo gbàgbé ìwọ olólùfẹ́ sọ̀rọ̀ yẹn pé báàgì yìí jọ mí ni wọ́n pé báàgì yìí jọ mí. orí ẹ̀ dàrú báàgì jọ ẹ́ aróko lákọ́dá. ṣé bẹ́ẹ̀ kí la fi báàgì la báàgì mi jáde gbàgbé báàgì mi sẹ́yìn. máa lù ẹ́ o. máa ṣẹ́ léṣe o. máa lù ẹ́ o. máa ṣẹ́ gbó o. máa lù ẹ́ o. máa ṣẹ́ gbó o. olùdádọ́kùtà gbà ní ọ. olè lọrin ni ẹ olè lọrin. olùdádọ́kùtà gbà ní ọ. olè lọrin ni ẹ. ẹgbẹ́ ní sùúrù ẹgbẹ́ ta ló ní báàgì. ẹ ṣe mo ní báàgì ẹ ṣe inú mi kò tiẹ̀ dùn tẹ́lẹ̀ lásìkò ẹ wo báàgì yìí ni mo fẹ́. ẹgbẹ́ lẹ̀ náà ẹgbẹ́ sílẹ̀ iná ẹgbẹ́ sílẹ̀ iná. ẹ má jẹ́ ó gbé lọ o. òde kò sẹ́ni tó máa gbé kò sẹ́ni tó máa gbé. ó lè jà jọjọ. mo fẹ́ gbọ́ látọ̀. mo fẹ́ tọ̀ nbẹ yẹn mo wá gbé báàgì sórí bí mo dẹ̀ ṣe tọ̀tàn ǹjẹ́ kí n gbé báàgì mi bó ṣe jàgbà mọ́ mi lọ́wọ́ nìyẹn àfi bí ẹni pọ̀ wà lóṣòdì. kí ló wà nú ẹ̀. owó wà nbẹ àbàtẹ ni owó tó wà nbẹ àbàtẹ ni owó tó wà nbẹ mo dẹ̀ ní aṣọ nbẹ mo ní aṣọ nbẹ mo ní. pẹ́tẹ́ olè kí ló wà nú ẹ̀. báàgì yìí tèmi ni ọmọ mi ló yà fún mi ó ti tó 20 years tó ti rà fún mi. ṣé báàgì bó ṣe wà yìí mi ò lówó kankan bẹ́ẹ̀ fóònù mẹ́ta péré ló wà bẹ́ẹ̀. ṣé lè jọ fóònù mẹ́ta péré ló wà bẹ́ẹ̀. ẹ̀dùn ẹ̀ ní sùúrù ẹ jẹ́ kí n sọ nǹkan tó wà nú ẹ̀ fún yín. ẹ má jẹ́ ó gbà lọ́wọ́ yín. nǹkan tó máa gbà. ẹ má jẹ́ ó gbà lọ́wọ́ yín. ẹ má jẹ́ ó gbà lọ́wọ́ yín. wọn ò ní gbà. ẹ má jẹ́ ó gbà wọn ò ní gbà. ó lè bọ̀ bọ̀ yìí. ọlọ́run ẹ̀ ó ti jalè bọ̀ láti kọ́ ni tí n bá gbà kí ni mi padà ọlọ́run mà tiẹ̀ lónìí. tí n bá gba báàgì mi padà wà á rí rẹ tó báyìí. ta ló ní ID card yìí ID card ọlọ́pàá yìí. ó fẹ́ kàn yín o. ó dàbẹ̀ ń pẹ́ yín ẹ mú dáadáa ẹ gbọ́dọ̀ lọ. mo bá yín sọ ní mo bá yín sọ ní sẹ́yìn báàgì yìí mo bá yín sọ ní. àwọn ọ̀gbẹ́ni mi àwọn ọmọ ẹwẹ̀ àwọn náà.